Ilé tí a bá fi tọ́mọ, ìrì ni ó wò. Mo rántí nígbà kan rí lábà ìyá mi, ọ̀rọ̀ ìfẹ́ Àdìgún àti Àṣàkẹ́. Lábẹ́ igi ọdán tí ń bẹ lẹ́yìn ọjà làwọn méjèèjì ti máa ń tami oge. Lálaalẹ́, lábẹ́ igi òróǹbó níbi tóṣùpá alẹ́ ti ń taná fúnni rìn, tí àwọn ẹyẹ oko sì ń kọrin àdídùn wọn síni létí. Níbẹ̀ ni àwọn olólùfẹ́ méjèèjì ti máa ń jẹ́wọ́ òtítọ́ ìfẹ́ wọn sí ara wọn. Àfìgbà tó dọjọ́ burúkú èṣù gbomimu yìí, ṣe bí Àdìgún ló lóun fẹ́ bun Àṣàkẹ́ lẹ́mu ògidì. Ló bá gboko ọ̀pẹ lọ, ó gorí ọ̀pẹ ó sì bẹ̀rẹ̀ sí ní ré. Ṣàdédé ló rókun ilẹ̀ lórí igi. Bóò ló ṣe débẹ̀? Ká tó wí ká tó fọ̀, Àdìgún jábọ́ lórí igi, lẹ́yìn rẹ̀ bá dá. Ó mọ̀ ṣe o, ọkùnrin mẹ́ta tí mò ń fò kiri bí ọ̀gá tí wàá dẹni àgbékọ̀rùn roko. Ní ọjọ́ kan ní Àṣàkẹ́ rè wí fún Àdìgún nílé pé nígbà tí wọ́n wo àkọsẹ̀jáyé òun ní pínísín, wọ́n wí fóun pé òun ò gbọ́dọ̀ fẹ́ arọ. Fún ìdí èyí, òun ò ní lè tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìfẹ́ wọn mọ́. Omi léròrò sójú Àdìgún ló bá pé. Nítorí rẹ ni mo ṣe gòpè lọ. Ṣé bí wọ́n ní ẹyẹ ní òkè bónílé jẹ kó bónílé mu, kó wá dọjọ́ ikú kó yẹ rí. Àṣàkẹ́ dákun, ibo ló ti fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Igi wá dá tán, ẹyẹ rẹ múra àti fò lọ. Rántí pé ìfẹ́ a máa borí ohun gbogbo. Bí gbogbo ẹ̀bẹ̀ yìí ti ń gba etí ọ̀tún Àṣàkẹ́ wọlé, bẹ́ẹ̀ ló ń gba tòsì jáde. Ìtànà ewéko ìfẹ́ Àṣàkẹ́ tó ń tàn tẹ́lẹ̀ ti tán. Ìtàn ẹ̀tàn rẹ̀ lókù tó ń tàn ká ó kan àyà Àdìgún. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ẹni àdánwò ọ̀hún bá sì borí, níṣe ni yóò ká kúrò lọ́kàn wọn. Bí ìrì òwúrọ̀ ti ń ká kúrò lórí ewé bó òòrùn bá yọ. Ìfẹ́ ojú a máa wá ojú tí ò lábàwọ́n, ara tí ò lálébù, àti ọwọ́ tí ò tọrọ jẹ. Lóòótọ́ ni pé ilé tí a bá fi tọ́mọ, ìrì ní gbérù wọn lọ. Ìfẹ́ Àṣàkẹ́ sí Àdìgún jẹ́ èyí tó ń tàn yanranyanran nígbà tí ohun gbogbo ń lọ déédé. Ṣùgbọ́n nígbà tí ìjì dé, ó fi ṣe kójúmọ́ ríbi gbogbo ara lòògùn rẹ̀. Ìfẹ́ ojú a máa ṣá, a máa ṣàárẹ̀, a sì máa sá fúnni lọ́jọ́ a bá nílò rẹ̀ gan-an. Àmọ́ ìfẹ́ òtítọ́ nìkan ní ń dúró títí láé. Bó o ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, yẹ ara rẹ wò. Ṣé ìfẹ́ tó o ní sáfẹ́sọ́nà rẹ, ṣé tàì nídìí ni, àbí torí pé ó ń dùn lọ́wọ́? Bí ò bá wá dùn mọ́, sọ ọ́ sì nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ ẹyẹlé nìkan ní ń borí nínú tínrín àti nípọn. Mo fẹ́ ọ ní ọ̀sẹ̀ rere.